Mo kí gbogbo ènìyàn tó ní àǹfààní láti gbọ́ ohùn mi ní àkókò yìí. I greet everybody that have the opportunity to hear my voice at this Bóyá hour. òkè òkun ló ti ń gbọ́ mi ni tàbí Nàìjíríà, Either you are hearing me home here in Nigeria or you are hearing me overseas. àlàáfíà Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ kí ó wà pẹ̀lú gbogbo wa ní orúkọ Jésù. The peace of God and His grace be with us all in Jesus' name. Síwájú ohun gbogbo ní àṣálẹ̀ yìí, Before anything tonight, a fẹ́ kọrin ìyìn sí Olúwa. I want to praise God. I want to A fẹ́ worship kí God. káàbọ̀ sí àárín wa. We want to welcome Him into our midst. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún gbogbo iṣẹ́ ìyanu rẹ̀. We want to appreciate Him for all His wonders. Jẹ́ ká wà nínú ẹ̀mí Let báyìí. us be in faith right now. Gbá gbogbo ògo Jésù mi o. Jésù mi o, Tìrẹ ni. tìrẹ ni. Gbá gbogbo ògo Jésù mi o. Tìrẹ ni. Olúwa wa Gbá gbogbo ògo, Bàbá. Jésù mi o, tìrẹ ni. Tìrẹ ni Bàbá o. Gbá gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Ẹ tóbi lọ́ba, Mèsáyà o, Ọlọ́run wa ni. Títóbi rẹ̀ o kò làkàwé. Ẹ tóbi lọ́ba. Ẹ tóbi lọ́ba, Mèsáyà o, Ọlọ́run àwa ni. Títóbi rẹ̀ o kò làkàwé. Mo ní títóbi rẹ̀ o kò làkàwé. Títóbi rẹ̀ o kò làkàwé. Àríbítí àràbàtà, ẹ̀yin la tóbi jù. Àríbítí Oh yeah. àràbàtà, ẹ̀yin la tóbi jù. Olúwa, Olúwa wa. Olúwa, ẹ̀yin la tóbi jù. Ẹ̀yin la tóbi jù o. Olúwa, Olúwa, ẹ̀yin la tóbi jù. Bàbá o. Ẹ̀yin la ríbití Ah. àràbàtà. Bàbá o. Ẹ̀yin la tóbi jù. Bàbá o. Ẹ̀yin la ríbití àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Olúwa. In Jesus' name we worship. Ní orúkọ Jésù ni a jọ́sìn. Amen. Àdúrà mi ni fún ẹni tí ó bá ń gbọ́ ohùn mi ní àṣálẹ̀ yìí. My prayer for someone hearing my voice tonight, Ọlọ́run God tí ó la ọ̀nà ní aginjù níbi tọ́nà kò sí. that make way in the wilderness where there is no way. Yóò lànà fún wa àti ìdílé rẹ ní àṣálẹ̀ yìí lórúkọ Jésù. We make way for you and your family tonight in Jesus' name. Mo Amen. ní yóò la ọ̀nà fún wa àti ìdílé rẹ ní orúkọ Jésù. I say we make way for you and your family in Jesus' name. Amen. Mo ń gbàdúrà I pray again, lẹ́yìn ìpàdé òní, after today's program, olúkálùkù wa every one of us yóò wọnú ògo rẹ̀ lọ lórúkọ Jésù. enter into His glory in Jesus' name. Amen. Olúkálùkù wa yóò wọnú ògo rẹ̀ lọ lórúkọ I say every Jésù. one of us enter into their glory in Jesus' name. Amen. Ní kíákíá nítorí pé àkókò ò dọ́rẹ̀ẹ́ pẹ̀lú wa. Quickly, because of our time, Kí a tó lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, before we hear the word of God, má ṣe gbàgbé do not forget pé àṣálẹ̀ iná la wà yìí. we are in the night of fire. À ń tẹ̀síwájú pẹ̀lú àkọlé tí a ń We bá are lọ. continuing on that same topic. Ìwà ìkà àwọn ènìyàn búburú gbọ́dọ̀ wá sópin. The wickedness of the wicked must come to an end. Èní ni àṣekágbá part 5. Today is the concluding part, which is part 5. Kí ni Olúwa ní fún wa ní àṣálẹ̀ What yìí? does God have for us tonight? Psalm 101 verse 8. Orin Dáfídì orí kọkànléní ọgọ́rùn-ún ẹsẹ̀ kẹjọ. Aha. Lójoojúmọ́ ni èmi yóò máa run gbogbo ènìyàn búburú ilẹ̀ náà, I will early destroy all the wicked of the land, kí èmi kí ó lè ké gbogbo olùṣe búburú kúrò ní ìlú Olúwa. that I may cut off all wicked doers from the city of the Lord. Níbi tí a kà yìí, In this place to our hearing, Olúwa Ọlọ́run ọmọ ogun ló ń sọ̀rọ̀ yìí. the Lord of hosts himself is speaking. Ó ní lójoojúmọ́ He said daily,
òun á máa run gbogbo ènìyàn búburú He will destroy all wicked àti gbogbo olùṣe búburú kúrò and all ní evildoers ìlú Olúwa. from the city of God. Bíbélì wípé nínú ìwé Isaiah 57 verse 21, The Bible says, book of Isaiah chapter 57 verse ó ní 21. kò sí àlàáfíà fún ènìyàn búburú ní Olúwa He wí. said, there is no peace for the wicked, says the Lord. Ọ̀rọ̀ Ọlọ́run tún wípé The word of God also kí says, àjẹ́ má ṣe wà láàyè. suffer not the witch to live. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, gbogbo ọ̀rọ̀ mẹ́ẹ̀ta yìí these three words ó jáde látẹnu Ọlọ́run. from the Almighty. Gbọ́, Listen, Ọlọ́run ní fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré pẹ̀lú ẹnikẹ́ni. he doesn't joke with his word with any man. Ó ní mo gbọ́ ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. He says, I exalt my word more than my name. Ẹ gbọ́ o, Listen, ọ̀rọ̀ ìjìnlẹ̀ yìí this is a ẹ̀yin ọmọ mystery, Ọlọ́run. children of God. Láti gba ìwáṣẹ̀ wá From inception, from creation, ní òkùnkùn tí ń ṣiṣẹ́ ibi. darkness have been operating. Èyí ló mú kí Ọlọ́run lè ṣùwà sílé ayé This is why àti àwọn God áńgẹ́lì rẹ̀. sent down devil and his angels. Nígbà náà ni ìsinmi dé lọ́run. That was when there was peace in heaven. Bíbélì wípé The Bible says, nínú ìwé Revelation 12 book verse of 10, Revelation chapter 12 verse 10, nígbà náà ni ìgbàlà dé àti ìjọba it Ọlọ́run. said, now salvation has come on the kingdom of God. Nítorí a ti lé olùfisùn wá sílé ayé Because you have sent the petition and the tí accusation ó ń unto yọ the earth. tó ń yọ wọ́n lẹ́nu lọ́sàn-án àti ní òru. That is destroying them day and night. Láti ìgbà náà lọ Since then, ni ìjọba Ọlọ́run ti di àfagbára o. the kingdom of God have suffered violence. Àwọn alágbára ènìyàn, And the powerful one, akíkanjú ènìyàn the violent one, nínú ìgbàgbọ́ the strong in faith, ló fipá gbà. they get it by force. Jésù Kristi wípé nínú ìwé Jòhánù 16 verse 33, Jesus Christ said in the book of John chapter 16 verse ó ní 33, nílé ayé ẹ ó ní pọ́njú, ẹ ó ní he wàhálà. said, in the world you shall have faced trouble and Ṣùgbọ́n affliction. tújú ká mo ti ṣẹ́gun But ayé. be of good faith, I have overcome the Ẹ̀yin ọmọ world. Ọlọ́run. Children of God. Láti lè gbé ilé ayé yìí For you to enjoy yourself in this world, àti láti lè kọjú ìjà sí èṣù and for àtàlékèrèké, you to face the devil and his vices, o gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ń ṣe. you need to know whom Jesus Àkọ́kọ́. is. Firstly. Ìkejì, Second, o gbọ́dọ̀ ní ẹ̀mí mímọ́ àti ẹ̀mí you Ọlọ́run. need to have the Holy Spirit and the Spirit of God. Ìkẹta, Third, o gbọ́dọ̀ ní agbára Ọlọ́run you need to have the power of God láti lè gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. to put you on the whole armor of God. Ẹ̀kẹrin, Fourth, nígbà náà ló lè kọjú ìjà sí èṣù it's when then you can only face the devil àti láti ṣẹ́gun ẹ̀. and to overcome him. Nítorí dé For this reason, ẹ̀yin ọmọ Ọlọ́run, children of God, yẹ ká gbáradì let us be prepared láti wọnú ìjà ẹ̀mí lọ. to enter the spiritual warfare. Ìwọ tó fẹ́ bá arìnrìn àjò ẹ̀mí For those who want to embark journey with us, tó sì ń tọwọ́ bọ àwọn ẹ̀ṣẹ̀ and kan, you're still putting hand in one sin or the other, àdúrà ilé máa gbà ọ́. your prayer will not be answered. Ṣùgbọ́n kí àdúrà ilé gbà, For your prayer to be answered, o nílò láti fi ayé ẹ̀ fún Jésù. you need to give your life to Christ. Jésù nìkan Jesus alone ó lè gbà ọ́ là nínú ogun ayé yìí. that can save you from this life of battle. Bíbélì wípé The Bible says, a lè wà nínú ẹ̀ṣẹ̀ how can we continue sin ká ní kúrò fẹ́ máa pọ̀ sí. that the grace of God shall Ó abide? ní ká má rí. Say never. Ṣé ọkàn rẹ payá? Open your heart Bye. wide now. Kò dẹ̀ sọ̀rọ̀ yìí pẹ̀lú mi. Say this long along with me. Olúwa, Say, oh Lord, mo tọ̀ ẹ́ wá ní àṣálẹ̀. I come before you Mo today. mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. I know that I'm a sinner. Ẹ̀yin nìkan lẹ lè gbà mí là. You're the one that can save me. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún yín I lónìí. confess my sin to you today. Ẹ jọ̀wọ́ ẹ gbà mí gẹ́gẹ́ bí ọmọ nínàkúnà. Please save me as a prodigal son. Mo ṣèlérí wípé I mi promise ò ní padà sínú ibi mi mọ́. I'll never go back to my vomit. Mo ti ṣetán I'm ready láti ṣe ìfẹ́ yín. to do your will. Thank you, Father. O ṣeun Mo bàbá. gbàdúrà fún gbogbo ọkàn tó fẹ́ fáyé wọn fún Jésù. I pray for every soul that wants to give their life Olúwa to kó gbọ́ Christ. ọkàn yín là lórúkọ That Jésù. God should save your soul in the name of Jesus. Ẹ ní parẹ́ máyé. Shall not be perished. Olúwa kó kọ orúkọ yín sínú ìwé yìí. That the Lord should write your name in the book of life. Mo gbàdúrà I pray. agbára má dẹ́ṣẹ̀ mọ́. The power of sin no more. Kó wọnú ayé yín lọ lórúkọ Jésù. Enter into your life in the name of Jesus. Láti òní lọ, As from today henceforth, o ti di ọmọ Ọlọ́run báyìí. you have become a child of God. Àdúrà kó bẹ̀rẹ̀ sí máa gbà. Let your prayer be answered. Ilẹ̀kùn kó bẹ̀rẹ̀ sí máa ṣí fún ẹ Let báyìí. God be open unto you. Ọ̀run ẹ kó ṣí ní àṣálẹ̀ yìí. Let your heaven open tonight. Kò ní fọ́lọ́run lókè ọ̀run. Glory to God in heaven. Jésù Olúwa wa. Jesus' name, my Lord. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ wà nínú ẹ̀mí báyìí. Men of God, be in spirit right Ẹ now. kọrin pẹ̀lú mi. Sing this song with me. Agbára Ọlọ́run kọ́, agbára Ọlọ́run kọ́, ó lànà sórí òkun, ó wòdì Jẹ́ríkò. Agbára Ọlọ́run kọ́, agbára Ọlọ́run kọ́, ó lànà sórí òkun, ó wòdì Jẹ́ríkò. Agbára Ọlọ́run kọ́, agbára ẹlẹ́dàá kọ́,
ó lànà sórí òkun ó wòdì Jẹ́ríkò bàbá. Agbára Ọlọ́run pọ̀. Sọ bẹ́ẹ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun, ó wòdì Jẹ́ríkò. Bàbá do wonder o, tètè do wonder, Ọlọ́run ṣe yanu rẹ̀. Bàbá do wonder o. Láṣálẹ̀ Ọlọ́run. Tètè do wonder. Ọlọ́run ṣe yanu rẹ̀. Bàbá do wonder o. Tètè do Oya wonder. tètè do wonder. Tètè do wonder. Tètè do wonder. Sọ bẹ́ẹ̀. Tètè do wonder. Tètè do wonder. Tètè Jésù do Olúwa wa. wonder. In Jesus' name we pray. Amen. Gbọ́ Listen, àdúrà àṣálẹ̀ tonight's prayer kò ṣe àdúrà tó lè jókòó gbà. is not what you can sit down and pray. Dúró jẹ́ Stand still. kò sì rí gbàlọ́ Olúwa. This is salvation of Na God. ọwọ́ ọ̀tún rẹ̀ sókè báyìí. Raise up your right hand. Pé iná Ọlọ́run lẹ́ẹ̀méje. Call the fire of God. One to go. Iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Wà á pariwo lọ́wọ́ ara báyìí. You will now shout a loud voice. Olúwa Oh Lord, fi ọwọ́ agbára àti ọwọ́ àṣẹ rẹ bá mi rìnrìn àjò mi ní àṣálẹ̀ yìí. use your powerful hand and hand of Fi ọwọ́ authority. agbára àti ọwọ́ àṣẹ bá mi rìnrìn àjò ní àṣálẹ̀ yìí. Use your powerful hand and hand of authority to Ó join yá this àdúrà. night. Orúkọ Jésù. Ó yá Mímọ́. Olúwa fi ọwọ́ agbára àti ọwọ́ àṣẹ rẹ bá mi rìnrìn àjò ní àṣálẹ̀. Yes. Olúwa fi ọwọ́ agbára àti ọwọ́ àṣẹ rẹ bá mi rìnrìn àjò ní àṣálẹ̀. Olúwa fi ọwọ́ agbára àti ọwọ́ àṣẹ rẹ bá mi rìnrìn àjò ní àṣálẹ̀ lórúkọ In Jésù. Jesus' name we pray. Amen. Olúwa jẹ́wọ́ títóbi agbára rẹ nínú ayé mi ní àṣálẹ̀ yìí. Oh Lord, manifest your mightiness in my life tonight. Àdúrà dà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa jẹ́wọ́ títóbi rẹ nínú ayé mi nínú ìrìn àjò ti àṣálẹ̀. Olúwa jẹ́wọ́ títóbi rẹ, jẹ́wọ́ títóbi rẹ, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ títóbi rẹ nínú ayé mi nínú ìrìn àjò ti àṣálẹ̀. In Jesus' name we pray. Amen. Olúwa Oh Lord, ẹ̀yin gangan ni kí ẹ dá sí ọ̀rọ̀ ayé mi ní àṣálẹ̀. you in particular should intervene in my cause Olúwa ẹ dá tonight. sí ọ̀rọ̀ ayé mi ní àṣálẹ̀. Intervene in my case today. Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa ẹ̀yin gangan ni ká ẹ dá sí ọ̀rọ̀ ayé mi ní àṣálẹ̀. Olúwa ẹ dá sí ọ̀rọ̀ ayé mi ní àṣálẹ̀. Olúwa ẹ dá sí ọ̀rọ̀ ayé mi ní àṣálẹ̀. Olúwa ẹ dá sí ọ̀rọ̀ ayé mi ní àṣálẹ̀. In Jesus' name we pray. Amen. Àní Olúwa jẹ́ rí àánú rẹ gbà ní àṣálẹ̀ kí n tó lọ. You say, oh Lord, let me receive your message tonight Ó before I yá leave. pariwo àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa jẹ́ rí àánú rẹ gbà ní àṣálẹ̀ kí n tó lọ. Olúwa jẹ́ rí àánú rẹ gbà ní àṣálẹ̀ kí n tó lọ. Olúwa jẹ́ rí àánú rẹ gbà ní àṣálẹ̀ kí n tó lọ. In Jesus' Lórúkọ name, Jésù. my Lord. Amen. Jọ̀wọ́ Please, ẹni tó bá ń gbọ́ mi ní àkókò yìí. whenever I say my voice at this Pa gbogbo time, kan tí ò ń ṣe tì báyìí kó tẹra má àdúrà yìí. please leave all what you are doing now and face Má prayer. gbàgbé o. Don't forget. Ìparí ọdún la wà yìí. We're at the end of the year now. Pariwo lọ́wọ́. Shout a loud voice. Olúwa Oh Lord, ogun àránsí tí ó máa mú ìpayín keke wá. evil battle that will bring about gnashing of teeth, Tí ó máa mú ẹkún àsundá wá. that will bring continuous weeping, Tí ó máa kó bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi. that will drop sorrowful Kí shoes on my oṣù yìí doorstep. tó parí. Before the end of this year, Irọ́ ló pa. you are a liar. Kò ní ṣe nínú ilé It's mi. not possible in my life. Kò ní ṣe é ṣe nínú ilé mi. It's not possible in my family. Ní orúkọ Jésù. In the name of Jesus. Lánà padà. Kásẹ̀. Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ogun àránsí tó máa mú ẹkún ìpayín keke wá. Èyí tó máa mú ẹkún àsundá wá. Tàbí èyí tó máa bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹ̀rọ ilé rẹ̀. Lórúkọ Jésù. Irọ́ ló pa kò ní ṣá. Bí ọdún ìdí ìtọ́sọ́dún bí oṣù ìdí ìparí yọ. Ó yá lọ́nà padà jọ̀nà padà lọ́nà padà jọ̀nà padà lọ́nà padà jọ̀nà padà. In Jesus' name we pray. Amen. Ní àkókò tí a wà yìí, This time we have, ìbùkún kan ń bọ̀ fún ọmọ Ọlọ́run kan. there's a blessing coming ahead for the children of God. Ẹni tó bá ní etí kó gbọ́n He tẹ́lẹ̀. that hath ears, let him hear what the Spirit is saying. Wà sọ gbólóhùn ọ̀rọ̀ You say méjì. this word authoritatively 7 times. Mo gbàdúrà fún ẹ. I pray for Tó you. bá lè rí àmì ṣe. If you can say amen. O ò ní fi ìwà àti ọwọ́ ara ẹ̀ bá yanu ẹ̀ jẹ́ lórúkọ Jésù. You will not use your character and behavior to spoil these wonders in Jesus' name. Fi Amen. ọwọ́ ara rẹ̀ àti ìwà burúkú ọwọ́ ẹ̀ yẹn fi bá ìyanu àti ẹ̀rí rẹ̀ jẹ́ lórúkọ Jésù. I say again, you will not use your hand and your bad character and behavior to spoil the blessings of God in Jesus' name. Sọ gbólóhùn ọ̀rọ̀ méjì sínú ayé ẹ méje You yìí. say this 7 words Olúwa, 7 times. Mi Oh ò ní Lord, fọwọ́ ara mi
bà ìyanu àti ẹ̀rí mi jẹ́ ní orúkọ Jésù. I will not use my hand to destroy my testimony and wonder. Àdúrà dà. Orúkọ Jésù. Olúwa mi ò ní fi ọwọ́ ara mi bá ìyanu mi àti ẹ̀rí mi jẹ́ lórúkọ Jésù. Mi ò ní fi ọwọ́ ara mi bá ìyanu mi àti ẹ̀rí mi jẹ́ lórúkọ Jésù. Mi ò ní fi ọwọ́ ara mi àti ẹ̀rí mi jẹ́ lórúkọ Jésù. In Jesus' name, our Lord. Amen. Ìfihàn ńlá lélẹ̀ ẹ̀yàn mọ̀ This is lọ́rùn. a great revelation, children of God. Agbára kan wà tí ó ń ba àwọn oyún jẹ́. There is a power that causes miscarriage, that spoils pregnancy in women. Àṣé Olúwa ń bẹ pẹ̀lú àwọn ènìyàn. The Spirit of the Lord is with his people. Ó ń boyún àwọn èèyàn kọjá èmi àti dúró àti rí sáyẹn fún òun ti lóyún yẹn. Agbára á dẹ̀ bàjẹ́. Some, they might have seen the sign that they are pregnant, maybe 3 months, 4 months, and that power will come and terminate that pregnancy. Ọjọ́ tí oyún bá dúró sẹ́lòmíì lára báyìí, The days- agbára yà dẹ̀ bàjẹ́. Any day that passes that somebody is pregnant, he will come and destroy that pregnancy. Wà nínú ẹ̀mí pẹ̀lú mi Please kí o dẹ̀ gbàdúrà yìí. And pray. Gbogbo agbára ẹnikẹ́ni Every power and spirit, láti ibikíbi from every angle, tí ó ń ba oyún jẹ́ mọ́ mi lára. that is spoiling my pregnancy in me, Gbọ́ méjì síkún ẹ báyìí place your 2 hands on your tummy kó dẹ̀ gbàdúrà yìí ní gidi. and pray this prayer fervently. Gbogbo agbára ẹnikẹ́ni Every power and spirit, láti ibikíbi from every tí ó máa angle, ń ba oyún jẹ́ mọ́ mi lára. that spoils pregnancy in my body, Pàṣẹ lórúkọ Jésù. decree in the name of Jesus. Tuntun gbọ́ méjì síkún ẹ. And put your 2 hands Pàṣẹ on lórúkọ your Jésù. belly. Decree in the name of Jesus. Iná àti ẹ̀jẹ̀ Jésù. Fire and the blood Ó of yá Jesus. bàjẹ́. Destroy that Ó power. yá bàjẹ́. Destroy that power. Lè jáde kó lu ayé mi. Send it out from Àdúrà. Ní orúkọ Jésù. Mímọ́ gbogbo agbára kágbára àti ẹ̀mí kẹ́mi tó bá bá ọlọ́ àti ìyanu àti ọmọ jẹ́ mọ́ mi nínú mọ́ mi lára lórúkọ Jésù mo pàṣẹ. Nípa agbára àti ẹ̀mí yẹn ó yá iná àti ẹ̀jẹ̀ Jésù kó bà ìjẹ́ lónìí. Iná bàjẹ́ kó bà lórúkọ Jésù. Jesus' name we pray. Amen. Mo rán ọ̀rọ̀ mi jáde kò ní padà sí mi lẹ́nu. I send my word out to not come back void. Ó gbọ́dọ̀ ṣe ohun tí mo bá It rán. must fulfill what I have Ọ̀rọ̀ said it jáde to. lónìí. The word come out Mo today. pa láṣẹ. And I decree Ìwà authority alábìnrin on yẹn you, that tó woman, gbọ́wọ́ síkùn yẹn. that you are placing Tó your dẹ̀ hand on nígbàgbọ́ pẹ̀lú mi ní I àṣálẹ́. have faith with me tonight. Tí oyún máa ń bàjẹ́ lára yẹn. That you always have Ó yá miscarriage. agbára burúkú yẹn. That's evil Ìwà power. agbára burúkú yẹn. That evil power. Lánà bẹ́ẹ̀ lórúkọ Jésù. Catch fire! Lánà bẹ́ẹ̀. Catch fire! Catch fire! Orí ẹbọnú bọ́ jẹ Jésù. I dip in the blood of Jesus. Lord of Jesus. Ogun tó ṣẹ́ kò ní gbérí mọ́. The battle that I've conquered will not rise Amen. Mo ní ogun tó ṣẹ́ kò ní gbérí mọ́. I said the one that has been conquered will not rise again. Thank you, Father. O ṣeun Jésù. Thank you, Father. O ṣé bàbá. Mo ní thank you, Jesus. O ṣé bàbá. Ní báyìí, Right now, o gbọ́dọ̀ dojú kọ àwọn agbára kan nísìn you need to face some powers right now nínú ìgbéyàwó rẹ̀. in your marriage. Ẹni tó bá ní tí kò gbọ́n tẹ̀mí. He that have ears, let him hear what the Spirit Jọ̀wọ́ of God is pariwo saying. lóhùn ara. I want everybody to shout a loud Agbára voice. burúkú tó ń dojú kọ ìgbéyàwó rẹ̀. That evil power, that stupid power that is facing your marriage. Gbogbo àmì àjẹ́, Every mark of witchcraft, gbogbo àmì òkùnkùn every mark of darkness tó wà nínú ìgbéyàwó mi that is in my marriage láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. from scratch. Gbígbéyàwó ń ṣe bẹ̀rẹ̀ lágbára ṣe bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé ẹ̀. As that man started, that power begin to follow you. Ọlọ́run á jà fún ẹ ní àṣálẹ́. God will plead your cause tonight. Pariwo pé àṣírí ẹ ti tú Shout that your secret has been ní exposed. orúkọ Jésù. In the name of Jesus. Lánà jáde kúrò nínú Catch ìgbéyàwó fire mi. from my marriage. Lánà padà bẹ́ẹ̀. Catch fire back. Àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mọ́ gbogbo àmì àjẹ́, gbogbo àmì òkùnkùn. Nínú ìgbéyàwó mi, àwọn sínú ìgbéyàwó mi. Nínú ìgbéyàwó mi láti lórúkọ Jésù mo pàṣẹ. Lánà jáde, lónà, jáde, lónà, lánà, jáde, lónà, lánà, jáde. In Jesus' name we pray. Amen. Ìfihàn mi lélẹ̀ ẹ̀yin ọmọ This is Ọlọ́run. another revelation, children of God. Ẹnìkan nígbà tó sùn lóru ọ̀gànjọ́. Somebody, while you are asleep in the middle of the night, O lè má mọ̀, o dẹ̀ lè mọ̀. you might not know, you might also know. Àṣé Olúwa bẹ̀ pẹ̀lú àwọn ènìyàn The rẹ̀. Spirit of the Lord is to speak. Àwọn ọ̀tá wa wọ́n dẹ̀ gbà àkọ́kọ́ lára. The enemy came and they stole something from you. Tí o bá lè rí àmì ṣe If you can say amen, níbikíbi tó bá ti ń gbọ́ mi wherever you are láṣálẹ́. hearing me tonight, Mo pa láṣẹ lórúkọ Jésù. I decree in the name of Gbogbo ohun tí Jesus, àwọn ayé gbà lára rẹ̀. all what the evil ones have taken away from Tó you, sọ ayé di kòròfo. that make your life empty, Mo pe iná Ọlọ́run àti ẹ̀jẹ̀ dágò. I call the fire of God and the blood of the Lamb. Kọ́ da padà, kọ́ da padà. Return it back. Amen. Kọ́ da padà lórúkọ Jésù. Return it back in Jesus. Amen. Ní ohun àmúṣògo tó ń gbà lára rẹ̀. I said your virtue that has been taken Ògo tó away, gbà lára rẹ̀. the glory that has been taken away from Àyànmọ́ you, tó gbà lára rẹ̀. destiny that has been taken away from you, Ìràwọ̀ tó gbà lára your rẹ̀. star that has been snatched away, Ìpín tó gbà lára rẹ̀. your
tó wá portion that has sọ been taken ayé away. ìdíkòròfò Then kalẹ̀. I make your life empty. Mo paláṣẹ. I decree. Mo paláṣẹ. I decree. Ní orúkọ Jésù. In the name of Ó Jesus. yá. Ẹ̀yin àgbààgbà ọ̀run. Elders of heaven. Níbo lẹ wà Where lóru? are you tonight? Ó yẹ dá padà. Return it. Ẹ pa àfẹ́nẹ́. Return back to the Ẹ pa àfẹ́nẹ́. Ẹ pa Return back to àfẹ́nẹ́. the Ẹ dábàá fún lórúkọ Return Jésù. it back to him in Jesus' name. Ọlọ́pàá láti fi bínú gbàdúrà. That's why I have to pray this prayer with anger. Gbogbo nkóhunkóhun tí òkùnkùn gbà lára mi. Whatever thing darkness have stolen away from me, Tí ayé gbà lára mi. that everyone have taken away Láti from me, yẹ̀yẹ́ mi. to embarrass me, Láti sọ mí sínú òkùnkùn ayé. to put me in internal Ní darkness. orúkọ Jésù. In the name of Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. the blood of Jesus. Dá padà. Return Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa gbogbo òkùnkùn gbà lára tí ayé gbà lára láti yẹ̀yẹ́ láti sọ mí sínú òkùnkùn ayé lórúkọ Jésù. Gbogbo èèyàn tó ń gbọ́ mi, All those hearing my voice, o gbọ́dọ̀ ní ẹ̀rí kí ọdún yìí tó lọ. you must have testimony before the end of O gbọ́dọ̀ ní ẹ̀rí ńlá kí ọdún yìí tó lọ. I say you must have a great testimony before the end of this. Ọdún bá ń gbọ́ mi ní àṣálẹ́ mo kí ẹ kóríire. You that shall hear me tonight, I congratulate you. Nítorí pé ẹ̀rí ńlá ń dúró díẹ̀ kọ́dún yìí tó parí. Because big testimony is waiting for you before the end of this. Àwọn apẹ̀rẹ̀ Ọlọ́run rárá. You now shout a loud voice. Gbogbo ìbùkún àtàṣeyọrí Every blessing and tí success Ọlọ́run ní fún mi kí ọdún yìí tó parí. that God have for me before the end of this Ó year, gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. it must come to pass. Mo ló gbọ́dọ̀ wá sí I ìmúṣẹ. say it must come to Ó pass. yá àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa gbogbo ìbùkún àti àṣeyọrí tí Ọlọ́run ní fún mi bí ọdún yìí ti parí lọ. Ó yá máa wá sí ìmúṣẹ. Ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ nínú ayé mi. Ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Gbogbo ìbùkún àti àṣeyọrí tí Ọlọ́run ní fún mi. Ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ lórí. Ọmọ olókojá. We are the glorious. Sọ gbọ́dọ̀ ọ̀rọ̀ ilé méje. Say this word 7 times. Ògo mi àyànmọ́ mi o. My glory, my destiny. Wàá débi tọ́lá fẹ́ kó dé kí ọdún tó You parí. get to your destination before the end of this year. Wàá débi tọ́lá fẹ́ kó dé kí ọdún You tó get to parí. where God is taking you Sọ this gbọ́dọ̀ year. ọ̀rọ̀ ilé méje. Say it 7 times. Àdúrà. Ẹ̀mí mímọ́, You must get your destination before the end of this year. You must get your destination before the end of this year. You must get your destination before the end of this year. You must get your destination before the end of this year. Líbàkà dálíà sàdálíà. Gbogbo alágbára jẹ́. Every powers of witchcraft. Ẹni tó bá ní etí kó gbọ́n tí ẹ̀mí sọ He náà. that happens let me hear what the Spirit is saying. Gbogbo agbára. Every power, Gbogbo agbára yẹn tó fẹ́ filẹ̀ ṣe gbogbo níparí ọdún. every powers of witchcraft that want to use your house as a dwelling place. Iná kó before the jẹ end of wọ́n run, this iná year. kó jẹ wọ́n run. Fire consume them. Fire Amen. Iná kó jẹ wọ́n run lórúkọ Jésù. consume them in Jesus. Gbogbo alágbára jẹ́. Every powers of Tó witchcraft fẹ́ fi ilé mi ṣe ibùgbé kí ọdún yìí tó parí. that want to use my house as their dwelling place before the end of this Ilé year. mi ò ṣe ibi tí o lè tẹ̀dó sí. My house is not where you can live. Àlejò ló jẹ́. You are a stranger. Ọ̀tá ni ẹ́. You are an enemy. Lórúkọ Jésù. In the name of Jesus. Mo fi iná lé ẹ jáde. I send you out by fire. Ẹni jáde pẹ̀lú iná. Send out by fire. Wọ gbogbo rúùsì ẹ lọ kó máa lé wọn jáde. Enter into all corners of your room. Wọ́n and bá send lọ̀ them lọ out. kó lé jáde. Enter into your living room. Ó yẹ àdúrà. orúkọ Jésù. Lé wọn jáde, lé wọn jáde. Gbogbo alágbára jẹ́ tó fẹ́ fi ilé mi ṣe bùgbé kí ọdún yìí tó parí. Irọ́ ló pa. Irọ́ ló pa pé ilé mi ló ṣe ní òde sí ṣe bùgbé. Mo pàṣẹ àlejò ló jẹ́. Ó yá lọ́nà kéde sọ́nà kéde sọ́nà kéde Jésù. 25 family we pray this prayer. Ìdílé mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n yóò gbàdúrà This yìí. is another revelation. Ìfihàn ńlá mi lélẹ́yìí. Balea Adovia Soadalia. Gbogbo ẹ̀mí ìparun òjijì. Every spirit of sudden destruction Tó fẹ́ fi àyè gba ara rẹ̀ dandan that want nínú ilé mi. to allow himself by force in my family. Ẹjọ́ ìdílé tó bá ń gbọ́ mi 25 ní ẹjọ́ ẹ fìbínú gbàdúrà yìí o. These families hearing me, please pray this prayer with anger. Gbogbo ẹ̀mí ìparun òjijì. Every powers of sudden destruction Tó fẹ́ fi àyè gba ara rẹ̀ dandan nínú ilé mi. that want to establish himself in my family Kí ọdún by tó parí. force before the end of this year. Èmi àti ilé mi kọ̀ jálẹ̀ Me and my family reject totally láti fi àyè gbà ẹ́. to allow you space
àní fàyè gbà lórúkọ We Olúwa. will not give you that space in the name of the Lord. Nítorí ilé yìí, For this reason, lánà padà rẹ̀. Asayaba. Àdúrà. Ní orúkọ Jésù. Mímí mọ̀, ó gbé ìwé ní ìpariwo òjijì tó bẹ́ fi ara rẹ̀ gbá tó bẹ́ fi gba yára rẹ̀ nínú ìdílé mi dandan. Tó ní lọ́dọ̀ wá tó ní lọ́dọ̀ wá fi ara rẹ̀ gbára rẹ̀ nínú ìdílé. Ètùtù family kan yóò gba àdúrà yìí. Ìfihàn mi ìtúlẹ̀ lè yẹ It's ẹ̀yìn an mọ́lá. revelation. It's two family members who pray this prayer Ètùtù again. family yóò gba àdúrà. It's two family members who pray the prayer again. Gbogbo iṣẹ́ ibi ọ̀tá Every evil works of enemy tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ìgbìmọ̀ àwọn ayé that is going on presently now in the coven of láti sọ ìdílé mi sínú òkùnkùn ayérayé to put my family into eternal kí ọdún darkness yìí tó parí. before the end of this year. Ní orúkọ Jésù, In the name of ìwọ̀n táwọn iṣẹ́ nínú ilé mi. the plans of enemy will not come to pass. Jẹ́ padà kó ńlá iná padà. Asayaba. Àdúrà. Ní orúkọ Jésù. Mímí mọ̀, gbogbo iṣẹ́ ibi ọ̀tá tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ìgbìmọ̀ àwọn ayé láti sọ ìdílé mi sínú òkùnkùn ayérayé lórúkọ Jésù. Óyá nínú padà Gbogbo ẹsẹ̀ ibi àtọwọ́ ibi Every evil leg and evil hand tí ó ń rìn súnmọ́ ìdílé mi bí ọdún tí ń lọ sókun. that is walking close to my family before the end of this year. Listen, Mi ò ní dúró kí ó bá ayé mi jẹ́. I won't wait and allow you to destroy my life. Ní orúkọ Jésù. In the name of Jesus. Lánà padà. Asayaba. Àdúrà. ní orúkọ Jésù. Mímí mọ̀, gbogbo ẹsẹ̀ ibi àti ọwọ́ ibi tó ń rìn súnmọ́ ìdílé mi bí ọdún tí ń lọ sópin. Mi ò ní gbà tó fi tó bá ayé mi jẹ́ lórúkọ Jésù. Oh, Tiri family, we pray this prayer. 103 family members who pray this prayer. Especially couples. Pàápàá àwọn tó ṣẹ̀ṣẹ̀ Tear gbéyàwó. yourself Àti apart ọkọ and àti pray ìyàwó. this prayer aggressively. Ẹ fara yín yá kẹ́sì gbàdúrà ìfitafita. Gbogbo ìròyìn ìbànújẹ́ mi Every sad news tí òkùnkùn fẹ́ kéde rẹ̀ fún aráyé. that devil want to announce to the world, Alábàkàpọ̀lẹ̀. Wọ́n ti parí ẹ̀ nínú ìjọba òkùnkùn. they have committed in the kingdom of darkness, in the mighty Wọ́n kingdom. fẹ́ gbé sí wọ́n fẹ́ gbé sínú afẹ́fẹ́ fún aráyé. They want to put in the breeze for the Mo world. fi iná dá padà, mo fi I iná send it dá back by padà. fire. I send it back by fire. Gbẹ̀mí tó bá ń gbẹ̀mí, mo fi iná dá padà. I send it back by fire. Gbogbo ìròyìn ìbànújẹ́ mi. Every evil news Tí òkùnkùn fẹ́ fi kéde rẹ̀ fún aráyé. that Bí ọdún darkness yìí ti ń lọ sókun. want to use to announce to the world before the Mo kọ̀ jẹ́rẹ̀ kan ṣe I tèmi. just totally missed mine. Àti ilé mi. For my house, Ní orúkọ Jésù. in the name of Dá padà. Jesus, send it back. Lánà padà. That's right. Àdúrà. Pray. Ní orúkọ Jésù. Mímí mọ̀, gbogbo ìròyìn ìbànújẹ́ mi tí òkùnkùn fẹ́ kéde rẹ̀ fún aráyé bí ọdún yìí ti ń lọ sópin. Ní orúkọ Jésù mo kọ̀ jálẹ̀ tèmi àti ìdílé mi. Lórúkọ Jésù mo kọ̀ jálẹ̀ tèmi àti ìdílé mi. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Ìfihàn mi ìtúlẹ̀ lẹ́yìn. this is another revelation. Àwọn ìbùkún kan ti wà There are some blessings tí a ti há sí èdè kan. that has been hidden, trapped Tó ti somewhere, há sí èdè kan. that has been trapped Iná máa somewhere. gbé jáde kọ́ Fire nípa will parí bring them lórúkọ out right now Jésù. before- Gbogbo àgádágodo òkùnkùn Every padlock of darkness tí a fi ti ẹ̀rí mi pa that was used to shut down my testimony láti bẹ̀rẹ̀ ọdún yìí. from beginning of this year. Gbọ́ Listen, ohun tí a kọ ni wípé ẹ fàtà what is written as Ephata, ìwọ ṣí. which means open. Bí ọdún tí ń lọ sókun, As this year is coming to an end, ẹ̀jẹ̀ kò ṣe kalẹ̀. let the blood of Jesus open it down for Ó you. yá ṣe kalẹ̀. Open it down for Ṣí kalẹ̀. you. Open it down. Ṣí kalẹ̀. Open it down. Àdúrà. Ní orúkọ Jésù. Mímí mọ̀, gbogbo àgádágodo òkùnkùn èyí tí a fi ti ẹ̀rí àti ìyanu mi pa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Lórúkọ Jésù ó tí a kọ ni wípé ẹ fàtà yìí. Lórúkọ Jésù ó yẹ ẹ̀jẹ̀ Jésù máa ṣí. Ẹ̀jẹ̀ Jésù máa ṣí. Ẹ̀jẹ̀ Jésù máa ṣí. Ẹ̀jẹ̀ Jésù máa ṣí In Jesus' lórúkọ Jésù. name we pray. Ìwọ tó bá láǹfààní láti tún gbọ́ mi ní àṣálẹ̀. You don't have opportunity to hear me tonight. Sọ gbólóhùn ọ̀rọ̀ méje sínú ayé Say rẹ̀. this 7 word of authority into your life. Ògo mi, My glory, àyànmọ́ mi, my destiny,
gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the word of God. Wọn ò ní wá ọtí ní àwùjọ ọmọ ènìyàn. You shall not be found wanting in the midst of Ẹni men. tó bá ní etí kó gbọ́n tí ẹ̀mí He sọ. that hath ears, let him hear the Spirit. Ìwọ tó bá wà nínú ẹ̀mí. You that are in Sọ spirit. gbólóhùn lẹ́ẹ̀méje. Say that 7 Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ìwọ ògo mi o, ìwọ àyànmọ́ mi o, ìwọ ìràwọ̀ mi o, wọ́n ní wá ìtì láwùjọ àwọn ènìyàn lórúkọ Jésù. Ó yẹ ọ̀sán wà lẹ́jọ́ láwùjọ àwọn ènìyàn. Ìwọ ògo mi, ìwọ àyànmọ́ mi, ìwọ ìràwọ̀ mi, wọ́n ní wá ìtì láwùjọ àwọn ènìyàn lórúkọ In Jesus' Jésù. name we pray. Amen. Gbogbo ìkórìtà ìkùnà Every junction of failure tí ìṣẹ̀dá mi máa ń bára ẹ̀. that my inner man always meets himself. Iná àti ẹ̀jẹ̀. Fire and the blood. Ẹ gbé mi jáde. Remove me from that place. Ẹ jẹ́ kí n máa lọ. Let me go. Máa kà pọ̀ ní màá sàgbàlẹ̀. Gbogbo ìkórìtà ìkùnà tí ìṣẹ̀dá mi ti máa ń bára ẹ̀. All junction of failure where my inner man always meets himself. Iná àti ẹ̀jẹ̀ Jésù. Fire and the blood of Jesus. Gbé ìṣẹ̀dá mi jáde. Remove my inner man from that place. Remove Ẹ me jẹ́ kí n from máa lọ that látàláfíà place. Let me lónìí. go in peace. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ìkórìtà ìkùnà tí ìṣẹ̀dá mi máa ń bá rẹ̀ lórúkọ Jésù. Iná àti ẹ̀jẹ̀ gbé mi jáde, jẹ́ kí n máa lọ ní àlàáfíà. Iná àti ẹ̀jẹ̀ gbé mi jáde, jẹ́ kí n máa lọ ní àlàáfíà. Iná àti ẹ̀jẹ̀ gbé mi jáde, kí n máa lọ ní àlàáfíà. Iná àti ẹ̀jẹ̀ gbé mi jáde, kí n máa lọ ní àlàáfíà lórúkọ Jésù. Amen. Pariwo ló rárá lẹ́kọ̀ọ́ sí. Shout the loud voice once more time. Gbogbo alágbára yẹn tó jókòó sórí àga àṣeyọrí mi. Every powers of witchcraft that is sitting on my seat of glory. Àṣírí ẹ̀ ti tú. Your secret has been exposed. Ó ti pẹ́ tó jókòó síbẹ̀. It's been long you have been sitting down there. Àkókò rẹ̀ ti tó láti kúrò Your níbẹ̀. time is up to vacate that seat. Ní orúkọ Jésù. In the name of Jesus. Lánàá jáde níbẹ̀. Cast her out of there. Lánàá jáde Cast níbẹ̀. her out. Àdúrà. Pray. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo alágbára jẹ́ tó jókòó sórí àga àṣeyọrí mi. Ó ti pẹ́ tí o ti wà níbẹ̀. Àkókò ẹ ti tó o. Lórúkọ Jésù, àkókò ẹ ti tó láti kúrò níbẹ̀. Ó lá lọ́rẹ̀ lọ́rẹ̀ jáde. Fámílì méje kan yóò gbàdúrà. 7 family will pray this prayer. Ọmọ kan ṣoṣo lẹ ní nínú ilé yìí. You have just one child in that family. Ẹni tó bá ní tí kò gbọ́n tẹ̀lé. He that has is letting hear the Ẹ jọ̀ọ́ Spirit say, gbàdúrà yìí. please pray this prayer very well. Ìpinnu ọ̀tá fáyé níparí ọdún yìí ò dára. The plan of the enemy for you towards the end of this year is not Gbogbo good. alágbára òkùnkùn Every witches láti ibikíbi from every angle tí ó fẹ́ sọ ọ̀kọ̀ ìbànújẹ́ sínú ilé mi. that want to throw evil stone of sorrow into my family, Láti gba ọmọ kan ṣoṣo tí ó wà lọ́wọ́ mi. to kill that my only child. Dá padà. Backfire back. Irọ́ ló pa. You are a liar. Kò ní ṣe. It's not possible. Lánàá padà. Cast fire. Lánàá padà. Cast fire. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo alágbára òkùnkùn láti ibikíbi tó fẹ́ sọ òkò ìbànújẹ́ sínú ilé mi láti gba ọmọ tí mo ní ní ọmọ pàtàkì tí mo ní. In Jesus' name we pray. Wà á ní Olúwa bí ọdún ti ń lọ sí òpin. You say, Lord, as this year is coming to an end, Ibi àṣírí ibi ìkọ̀kọ̀ ẹ̀mí òkùnkùn where the secret place of darkness is nínú ìdílé mi. in my family, Iná bàbẹ̀ jẹ́. fire consume that Iná place. jẹ̀bẹ̀ rú. Fire destroy that place. Àní bí ọdún ti ń lọ sópin. As this year is coming to an end, Ibi àṣírí ibi ìkọ̀kọ̀ that secret ẹ̀mí coven òkùnkùn of darkness nínú ìdílé mi. in my family, Iná bàbẹ̀ jẹ́. fire destroy that Iná place. jẹ̀bẹ̀ rú. Fire consume. Àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa bí ọdún Bàrí àmà ibi ìkọ̀kọ̀ ẹ̀mí òkùnkùn nínú ìdílé mi lórúkọ Jésù ó yá iná jẹ̀bẹ̀rù iná jẹ̀bẹ̀rù iná bàbẹ̀rù iná jẹ̀bẹ̀rù ara bàbẹ̀rù iná jẹ̀bẹ̀rù. Wà á ní Olúwa bí ọdún ti ń lọ sí òpin. You say, Lord, as this year is coming to an end, Gbogbo agbára tó pinnu. every part of us determined, Àṣírí ẹ̀ ti tú o. the secret has been exposed. Múlá àṣírí òkùnkùn ti tú. Say the secret of darkness Amen. has been exposed. Gbogbo agbára tó pinnu Every- láti yọ ayọ̀ ikú fún mi. Every father determined to say, tell me that of death, about death. Bóyá o wà nílé jẹ́jẹ́ ni. Maybe you are at home, Ọkọ ẹ ti jáde àbí your ìyàwó ẹ ti husband jáde. have traveled, your wife has gone out. Wọ́n mọ bó ṣe lè sọ. You don't know how to say it. Wọ́n fẹ́ fún ẹ ní wọ́n fẹ́ yọ ayọ̀ ikú fún ẹ. And they want to celebrate joy, death with Mo you. pa láṣẹ. I decree. Irú àwọn ìdílé bẹ́ẹ̀ Such families tí kòkó pinnu ìwà ìkàyèsí. that darkness have Bí been all ọdún this ti lọ wickedness sópin. for as this year is going to Mo fi an iná end. dá padà. I come back by fire. Amen. Dá I padà. send it back by fire. Mo Amen. ní mo fi iná dá padà. I send it back by fire. Amen. Gbogbo agbára tó ti pinnu láti yọ ayọ̀ ikú fún mi. Every part has determined to prepare death down for me to say, take this death. Bah! place.
Listen, ìmọ̀ ẹ bàjẹ́, your plan has been nullified. ìmọ̀ yín dòfò, Your plan has been aborted. kò ṣe tèmi, It is not my portion. kò ní jẹ́ tèmi. It is not my portion. Dá padà, Catch fire back. lánàá padà, Catch fire. àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, gbogbo agbára tó ti pinnu láti yayọ̀ ikú fún mi, lórúkọ Jésù gbọ́, ìmọ̀ yín dòfo, kò ní ṣẹ lórúkọ Jésù. Ó yá, dá padà, lọ́nà padà, lọ́nà padà, lọ́nà padà, lọ́nà padà. Just pray your prayer. Méje kí o tó lọ sùn. Say these 7 words before you go and sleep. Olúwa bọ́dún ti ń lọ sópin. Oh Lord, as this year runs to an end, Jẹ́ kí ojú rere àti àánú rẹ máa tẹ̀lé mi lẹ́yìn. let your favor and your mercy Wàá begin sọ to go lẹ́ẹ̀méje. with me. You say it 7 Ó times. yá àdúrà. Pray. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa bí ọdún tí ń lọ sópin, jẹ́ kí ojú rere àti àánú rẹ kó máa tẹ̀lé mi káàkiri. Lórúkọ Jésù kó máa tẹ̀lé mi lọ sí ibi tí mo bá lọ. Bí ọdún yìí ti ń lọ sópin, jẹ́ kí ojú rere àti àánú rẹ máa tẹ̀lé mi lọ lórúkọ Jésù. Amen. Ní àwọn àdúrà tàti gbà ní àṣálẹ́. Because of the prayers you have prayed Ní tonight, kíákíá, quickly, máa bọ̀rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. your life Ó yá, will never be ìwà àti ìdílé rẹ, ìwà àti ìdílé àtàkùn àti ìdílé àti àwọn ẹ̀rí rẹ, ó yá máa bọ̀ àdúrà, ó yá máa bọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Má pé ẹ̀jẹ̀ Jésù, má pé ẹ̀jẹ̀ Jésù Olúwa wa. just name pray. Amen. Sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa. I prophesy in the name Bóyá of fẹ́ the lọ Lord. fẹ̀yìn lélẹ̀ As you're lọ. about to sleep tonight, Lórúkọ Jésù. in the name of Jesus, Gbogbo ẹnikẹ́ni tá a bá bínú obìnrin whoever is born of a tó fẹ́ woman, gbógun dìde sí that ẹ want to wage war against nítorí you, àdúrà tó ti gbà ẹ̀ because of báyìí. this prayer you have Àrà prayed, kó pa wọ́n dànù. under kill that Amen. Bàbá lè rí agbára kan tó ti pinnu ìwà ìkàsí ẹ If lóru you can ọ̀gànjọ́. see any power that has Ìwọ. prepared wickedness Pé against you, ìwọ that you, ìwọ ọmọ lágbàkí you lágbàjá so and so, ta ló kó ẹ ládùúrà tó who gbà have taught you that irú prayer, ẹ̀dá bẹ́ẹ̀ that kind of kó person, fara gba iná lórúkọ you Jésù receive fire of God in Jesus. Amen. lójú ohun ẹ lónìí. In your sleep Mo tonight, fẹ́ lọ fẹ̀yìn lélẹ̀. as you want to go and Mo sleep, pe Ọlọ́run Bàbá, I call God the Father, Ọlọ́run Ọmọ, God the Son, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. God the Holy Spirit. Kó bẹ́ẹ̀ rìnrìn àjò yìí lórúkọ Journey with Jésù. you in Jesus. Amen. Mo wá pe áńgẹ́lì àánú, I now call on the angel of favor, áńgẹ́lì mercy, ojú rere. angel of Ó favor. yá kó bá ẹ pàdé lójú àlá Meet lónìí with you in lórúkọ your Jésù. dream in Jesus. Bí ọdún yìí ti ń lọ sópin, As this year is running to an end, ìwọ àti ìdílé rẹ, you and your family, ààbò dájú lórí ayé yìí lórúkọ protection Jésù. is sure for you. Amen. Mo rí ìdílé bọ́núbọ́ ẹ̀jẹ̀ I Jésù give your family the blood Blood of of àti Jesus. gbogbo business àti gbogbo and òkòwò all ẹ̀. your work and business in the blood of Bọ́dún Jesus. ti ń lọ sópin, As this year is running mo to rí an gbogbo end, bọ́núbọ́ ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. Ìjà iná fire accidents láti ilé sí ilé, from house to house, sí ilé sí ilé, from house tó to fẹ́ bọ́ house, sí ilé tiẹ̀. they also enter your house. Mo fi iná dá padà. Send back by fire. Mo ní iná Ọlọ́run dá padà. Say fire, send back by fire. Àwọn èèyàn tó ní pàtìpín nínú àdúrà For yìí all those lónìí, that partook in this program tonight, bọ́dún ti ń lọ sópin, as this year is running to an end, ó ní kókó nkóńgẹ́ ibi láyé. you will not meet with evil in Jesus. Wàá máa lọ́rẹ́, wàá máa bọ̀rẹ́ You will lórúkọ go Jésù. safe and come back safe. Mọ́tò rẹ yẹn mo rí bọ́núbọ́ ẹ̀jẹ̀ Die your Jésù. car deep in the blood of Jesus. Blood of Jesus. Mo ní mọ́tò ẹ yẹn mo ní mo rí bọ́núbọ́ ẹ̀jẹ̀ Jésù. Die your car, I deep in the blood of Blood Jesus. of Business Jesus. ẹ mo rí bọ́núbọ́ Your ẹ̀jẹ̀ business Jésù. are deep in the blood of Blood of Kò ní Jesus. fọ́nà lókè. Glory to your name in heaven. Hallelujah. Jésù Olúwa wa, In Jesus' name, our Lord. Amen. ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, tó bá mi share program, please share this program with jẹ́ me. kí àwọn èèyàn náà jàǹfààní. Let other people to benefit from it. Ẹ jọ̀wọ́, Please, ẹ̀yin ọmọ Ọlọ́run, I beseech ẹ you, ká máa rántí padàbọ̀ Jésù sílẹ̀ all lẹ́kẹ̀ẹ́. us remember the second coming of Christ. Ọ̀gá àgọ́ ń bọ̀ wá kórè ayé. The King of Glory is coming to harvest the world. Ẹ má gbàgbé Don't forget wípé that ọ̀run àpáàdì hell ó wà o. is real. Èmi àti ẹ ò ní débẹ̀ lórúkọ You and I Jésù. will not go there in Jesus. Amen. Ilé ìjọba Ọlọ́run lórúkọ We will Olúwa. get to the kingdom of God in Jesus. Amen. Ẹ ká ṣorí ọ̀fẹ́. Let us share the Want to grace. go. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. One to Amen. hallelujah. Hallelujah.